Ọlọ́run náà ni ó máa jẹ́ o. Ọlọ́run náà ni ó kúkú máa jẹ́. Ọlọ́run náà ni o. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Tó ìbà rẹ ọba àgbàlagbà tí gbanilọ́wọ́ àgbà fàgbà fọ́bá sọ̀gbà ó nígbàdìgbà fúngbà mọ́ nígbàtọ̀rọ̀ bá nígbàgbà láwùjọ àwọn àgbààgbà. Kábíyèsí ọba tí gbanilọ́wọ́ alágbára tí fipá gbagbádá lọ́wọ́ alágbádá sápátá málágbádá lọ́rùn málágbádá ṣubú yakata ní jẹ́ọ̀gẹ̀dà gbangba tó takàn gbangba tá a gbìn ságbàlá àgbàlagbà tó àtúntì kalẹ̀ sórí ètò fàájì òpin ọ̀sẹ̀ nítòsẹ̀ tòní ibikíbi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko lẹ́yìn òde mú kí n yí o fàájì òpin ọ̀sẹ̀ níkànnì AYO Radio tó wà nílùú UK náà láti ń kíyìn pé ká bọ̀ sórí ètò nira bájì gan àti nírẹ̀gẹ́dẹ́ fún ìtọ́pẹ́ àlàbí dákun tẹ̀síwájú náà ó ń gùn mí wí ìrìnlẹ̀ ní ọjọ́ tòní. Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run ni ó máa jẹ́ o. Mo kí yín lẹ́ẹ̀kan sí lọ́kùnrin àti lóbìnrin fàájì maestro náà ló ti wà lórí atẹ́gùn báyìí ṣé wọ́n á ríbi kọ́là lórúkọ mi torí pé ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ mo ti sọ fún yín pé ibi táàtì máa bára wa dá sí nìyí fàájì òpin ọ̀sẹ̀ náà lètò ètò ní fàájì òpin ọ̀sẹ̀ UK gbogbo yín pátápátá mo kí yín o ẹja wọnú ètò gan lọ ní kòńkòndó ó yà bá mi gbé sí lórí àìlẹ. Fàájì maestro man. UK ẹ kú ilé. Nàìjíríà lápá bí ẹ kú ilé. Oh yes.
It's a Fajima Struma Shomari Bikola. MC Special, are you solo all over? What is talent? What is talk? What is the channel? This channel is channel. Yes. Oh my God. Mo gba agbaye ku le fun tose to ne ida da la ba yo ibi ta ba pe lori ba eni kene ki fi lele o ikani AYO radio na le ngbo akoko to ma mele fale amatu yin lara gan ni bi oyin ojo life and direct le ngbo lati Nigeria ta kiri gbogbo UK ati bi te tin gbo mi ka kiri agbalaye Fajima Struma lo wa lori ategun lowo lowo bayi to ti bere na niyan mo ti de bi mo se nde focus e to ne eyin tan gbo mi ka kiri agbalaye e ma gbo mi daada o mo ye fe da si eto yi tabi e fe pe wa life and direct ori studio line e pe +44 7487 57 0261 le kan si +44 7487 57 0261 Faji Ogbin Ose Itoni Faji Ogbin Ose nikan ni AYO radio bo ye fe pe number temi na lapa bi e fe pe mi lati da si eto yi life and direct e le pe sori 070 36 26 86 88 number to jasi odo MC Special to she normal lapa bi nibodi ki nti bere lone oya ba mi paluda kale mo pe ati wa lori eto gan nisan ki a lo sibe iwoda yeah aha ti don shele oriyan bi oduro re Bola Mabawala DJ Alebi Journalist producer mi to sapro yeah so gbadun mi ni UK eyin temi se wa Fajo Limited mi to Faji Mestoma to yi gaju gbogbo eto lo faji opin ose to ti gbogbo eyan gbo lowo lowo ta wa nibi eyin e je ki sare jayin se entertainment ji ko ma dade ni pe ori ni mo kan fin la lataro o rin mi ga ni wen ni bi ani bi ti mo tin po pako de ojo to ni se ni mo gbo pe eyin to ba ni sa wa ni opposite ni ma e gbo kini opposite madamu eyin na erin la pa be yen sa ma madamu se sa damu ni oga madamu Mr. Madam, kile ma pe Ibadan kini so ni UK kini so ko e gbo se ma ni so UK ni mo ti de sori eto loni yo Faji Mestro Man seun o ma ri bi kola MC Special DJ Ali owo ore amulele ja wonu eto gan lo ni ni ko kon jo kan kale mo pa ti de sapa bi Alabi Yellow gbaju gbaja o sere Nollywood ni eka ti Yoruba ni rojo musolo kin won ma sare ma ja yin se papa ni tojo to ni Alabi Yellow ni gbogbo eyan mo si ohun ni stage name ṣugbọn Dayo Akinpelu Samuel loruko e gangan lowo lowo ta wa yi ikanni ta tin gbọ yin na lati ma mo pe awon kan bayi ise ni eka entertainment Alabi Yellow sha isan o o ni stroke lowo lowo ta wa yi leyin ti iku iyawo e ku iṣẹ́ náà gbé sórí instagram gbé Alabi Yellow ti kó lọ sí ilé ìyá ẹ̀ tó yẹ yàrá kan tó wà ní Ìkòròdú wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ nàìjíríà uk àti káàkiri àgbáńláyé láti nawọ́ rẹ sí Alabi Yellow Dayo Akinpelu Samuel tí gbogbo ẹ̀yà mọ̀ sí Alabi Yellow ẹ ti dábí lóhùn mẹ́yẹ pé opposite sa òun ni mà kí lọ opposite madamu ẹ̀yin náà máa dáhùn mẹ́yẹ ẹ gbọ́ ṣe sàdámù ni o gbẹnu tán ìròyìn àgbọ̀ṣe o ti yẹ yín lápá àbínà láti máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ rántí success
omo tun wa le ko school lojo si to ni pe no be say I no go pay o but then go flop tire arabinrin to video e nigba yen to gbe sori social media to je ko go viral oni ah kilode I laun ka niyin now emi ti mo ya video omo yi ti mo gbe sori social media ti e je ki atadi e ti e bo si emi na lenu gbogbo o te ngba eyin ti funa yin le nda na e je sanu emi na lẹyìn bí ọjọ méjì sí mẹta tí arábìnrin yìí fi ohun léde ọmọdébìnrin yìí fi ohun léde níṣẹ ni wọn ní pé ọtúnba ní instagram ó fún arábìnrin ní 500,000 ajé o ṣẹṣẹṣẹṣẹṣẹṣẹ ó dẹ̀ ń rìn mí wùnì wẹ̀nẹ̀ ó dágòbé sílẹ̀ kò dágòbé sílẹ̀ dj bọ́lá ìṣòǹbẹ̀ tí ká gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀ gan náà wọn ní ó dágòbé sílẹ̀ kò dágòbé sílẹ̀ níbo la tún máa ti máa bẹ̀rẹ̀ báyìí nísìn ẹyìn ọyá dj bọ́lá bá mi tì sínú bú kí á lọ hold on let's go. Yà ó ti dágòbé sílẹ̀ ètò yìí ti gbàràdá o entertainment at peak òrí bó ṣe ṣe tún jí lápá bí níbo ló kẹ́yìn mọ́ ó yẹ parẹ́rẹ́ special ti wà lórí àtẹ́bọ̀ ó ti dágòbé sílẹ̀ lórí social media I'm thinking of suicide ó ti dágòbé sílẹ̀. Abi lọ́dún 1983 ọjọ́ keje oṣù kẹsàn-án ó lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ogun State pẹ̀lú secondary school ó study Japa arts ní iléèwé gíga University of Ibadan níbi tí sọ́mọ́ǹtì gbẹ̀dúlẹ̀ dáadáa nẹ̀ ó ṣe masters ní Lasun Lagos State University nínú ètò ìṣirò tìnáwó economics. Ó bẹ̀rẹ̀ sinimá kópa ní rere sinimá láti ọdún yẹ 2000 ṣùgbọ́n nígbà tó di ọdún 2008 níṣẹ́ ni ògbó yìí wá bí jáde ó wá tàn gidi gan ni nígbà tí ògbó yìí wá tàn débi pé ó kàárù tán nínú sinimá kan tá à ń pè ní Jennifer àti ọmọ ghetto let's go. Ó ti dágòbé sílẹ̀ ó ti gbà wọ́ọ̀dù lóríṣiríṣi I'm thinking of suicide. Ta ló sọ̀rọ̀ yìí jáde? Ẹni bẹbí fàtí mi sọ bẹ́ẹ̀ o. Ẹni ọlọ́pàá pardons. Láàrin ọ̀sẹ̀ yìí ni ẹni ọlá badmọ̀ sí fòun léde lórí Instagram pé I'm thinking of suicide. Gbogbo àwọn bloggers pátá ló ti gbé ẹgbẹ́ kílódé tí kò ṣe pé depression tí ó lu ẹ̀ka entertainment pa lẹ́nu ọjọ́ mẹ́ta ìrẹ́lẹ̀ lọ́nà yìí náà ti kàn sí ó ti kàlẹ̀kùn lé ẹni ọlá badmọ̀ báyìí ní nǹkan tó wà ní ọkàn gbogbo ènìyàn. Ẹni ọlá badmọ̀ I'm thinking of suicide tẹ̀síwájú. Bóyá ẹ̀sẹ̀ ń gbé síbẹ̀ ti ìkànnì tẹ́ já sí náà nìkànnì tó ń pè ní ìkànnì AYO Radio UK tá a máa kalẹ̀ sílùú Korojo ní Nàìjíríà láìpẹ́ yìí. Ẹyin ẹ fẹ́ pè live and direct sórí program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ fàájì òpin ọ̀sẹ̀ +44 74 87 57 02 61 lẹ́ẹ̀kan sí +44 74 87 57 02 61 tàbí fẹ́ pé MC Special direct sórí bí 07036268688 mo rọ́wọ́ ẹ̀ ń bẹ̀ ó dúró dáadáa bọ́lá babalọ́lá mò ń kí ẹ dáadáa ó ṣe ó máa ń ṣe nọ́mbà fún mi every week bí o fẹ́ dá. Ẹni ọlá badmus ló fohùn léde láàrin ọ̀sẹ̀ yìí pé I'm thinking of suicide comment pọ̀ lọ́bí rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gbogbo àwọn tó jẹ́ entertainer ẹgbẹ́ àwọn tó jẹ́ wà ní industry film industry ẹgbẹ́ ẹ̀ náà ti ń pè é pé mo pe aago rẹ kò wọlé ó ti dágòbé sílẹ̀ ni mo pe àkòrí tẹ́lẹ̀ pé ó dágòbé sílẹ̀ kò dágòbé sílẹ̀ ẹni ọlá badmus
o fun le de pe o da bi eni pe mo ro pe mo fe para ohun fe para ohun lo so sibe sori Instagram page ti awon bloggers le pe ṣugbọn nigbati o di awuyewuye kaakiri iṣẹ lo tun wa ko pe I'm thinking of suicide coming soon coming soon yẹni pe nkan to so fun gbogbo ọmọ agbaye ni pe sinema kan maa jade to won pe akori e ni pe I'm thinking of suicide mo lero pe nkan ti Eniola Badmus gbogbo bis abi ṣe òun náà kọ gbogbo bis girl antifa ti mi sọ bẹ o ẹgbẹ sókè. Àti ìmúsọ́fín pé abíní ọdún 1983 ọjọ́ keje oṣù kẹsàn-án 7th of September 1983 lábí Eniola Badmus. Ó bẹ̀rẹ̀ acting ọdún 2000 mo ti sọ fún yín lẹ́ẹ̀kan tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní di star káàkiri orí tẹlifíṣàn orí móhùnmáwòrán lọ́dún 2008. Ó ti gba award káàkiri ní ọdún 2011 ó gba Best of Nollywood Award Best Crossover in a Film. Ní ọdún 2014 City People Entertainment náà fún ní award. Ní ọdún 2015 bákan náà ni ó gba award Best Actress in Africa àti bẹ́ẹ̀ lọ. Àwọn sinimá bíi Òrékè, Blackberry Babes, Adùn Ewúro, Ọmọ Èṣù, Battle for Justice, Angelina Jennifer, Ọmọ Ghetto àti bẹ́ẹ̀ lọ ní Eniola Badmus ti kópa gẹ́gẹ́ bí òṣèré sinimá obìnrin tó ń ṣe dáadáa. Kò parẹ́ ó dágbòbe sílẹ̀ kò dágbòbe sílẹ̀ ẹ ti gbọ́ lórí ìkànnì yìí báyìí lórí fàájì òpin ọ̀sẹ̀ pé kì í ṣe pé Eniola Badmus bóyá ó fẹ́ para ẹ̀. Nǹkan tó ń sọ fún yín ni pé sinimá kan ń bọ̀ ní kò pẹ́ yìí tí ò ní pẹ́ jáde tí wọ́n ń pe àkórí ẹ̀ ní according to her I'm thinking of suicide bóyá suicide gangan ni àkórí ẹ̀ àti ìmọ̀ tó bá jáde ọdún 2019 tá a wà níbẹ̀ DJ Ali máa gbọ́ mi dáadáa. Ọwọ́ ọ̀gá àmúlẹ̀lẹ̀ DJ Ali ẹ fẹ́ pè sórí ètò bá ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ bóyá ẹ pé +44 7487 570261 lórí apá bí. Now ẹ jẹ́ sáré yà síbi àwọn tí wọ́n tún rí nǹkan kan ṣe ní àárín ọ̀sẹ̀ yìí. Ó ti pẹ́ tí mo ti máa ń worin lójú ó dàbí ẹni pé ó ń gùn mí bíi kí n lò ó nínú orí ètò yìí. Ẹ máa gbọ́ ọ̀yá ẹ jẹ́ ká lọ ó bèbí. Yeah, come on. Oh baby. Yeah, can Hollywood flash you out? I'm in love. Fajim Mestre is in love. Church wà ń bẹ̀. Ó yà sọ fẹ́nì kan náà kò sáré máa gbọ́ ń sìn fájú òpin ọ̀sẹ̀lẹ̀ ń gbọ́ nìkan ní ìwọ ìròdì. Bob Risky. Òòrà Benz ò gba kinní kan Òòrà Benz ó ti yé yí kinní lógo Benz lápapẹ̀ yẹn. Bob Risky ṣí Benz tuntun wọlé láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí ni. Gbọ́n mi lápapẹ̀ yẹn àní Bob Risky ó ṣí Benz wọlé láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Bob Risky tí a mọ̀ sí Crossdresser ó ṣí Benz wọlé láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ó ní thank you my fans this my new baby. Baby ti ẹ̀nìyàn ó ti ṣí Benz tuntun wọlé. Bákan náà kíkí àfò ilé alárànbarà ilé àwòdámi ètè àwòdámi ẹnu ní òkìkí àfọláyàn náà ṣí láàrin ọ̀sẹ̀ tí a wà ń bẹ̀ yìí tí ó ti ṣe ẹ̀ńgẹ̀ tiẹ̀ mo rọ́wẹ̀ dáadáa ojú ń bẹ̀ DJ Ali máa gbọ́ mi látapá àbí o entertainment tó ṣapúrúpú náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí fájì òpin ọ̀sẹ̀ lẹ́tọ̀ ètò ní fájì òpin ọ̀sẹ̀ àti ìkúrò lórí ètò ẹ dákun ẹ̀ẹ̀kan ni mo béèrè pé sà opposite ẹ̀ ni mà kí ni opposite madam ṣé sà dá ohun ni
Abi oga madamu, abi waiting I go call am for your side now. Eh? Sama. Madamu ko, e bo ki la ma pe. Yeah. Eh, okay, ki a fo osile laarin ose yi, la nso nipa e lowo lo bayi. Won fun omobirin ti o gbe success sori internet, sori social media ni 500,000 at some level kan mo ni ki ran yin le ti ni. Now, e je ka bo si abala keji eto yi. Oh yeah, ba mi yi soke nbe yen. Love da. Hey, o se mi bi ki ma love ni ojo to ni mi o morisin. Eh? Oh yeah, let's go. See me? Let's go. Together, everybody don't you talk, say make you be my lover, oh, oh, oh. Yeah. Yeah, panda lapa bi je ko ma lo lori high beat yen ki ma flow gan gidi gan ni ve ma ka comment bayi lori nkan ta fi so je ni ose ti o koja e gbo laarin toyin aimako osere nollywood star lowo na ati Jennifer Funke Akindele iya abeji tuntun nene to ti gba awon go ti ma rin bayi ta lo charge who rocks the show se toyin aimako ni abi toyin abi Funke Akindele our comments to wole kere kela pa bi bide ni mo dupe aye ni mo rowe nbe first number 1 oh come on number 1 fans mi ka kiri ni ni Nigeria ni bi o ya pa mi ti si to ko ma lori I beat faji ogbe ose le to ten gbo ni kan ni AYO radio mo kan lo aba mi comments Oh, get it. My, you come there. Oh, yeah, fuck with it. See, I'm not touching. I don't see. They put your mark on it. I've been full cap in the loop. Wọ́n náà sáré fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí lórí ètò fàájì òpin ọ̀sẹ̀ lónìí. Ẹni bíbè mi ti fi àtúnṣe ránṣẹ́ sí mi, ó ní pé MC Special máa fi kú wóoru o, Jennifer ló ta lẹ́nu jù, ẹgbẹ́ ṣé lóòótọ́ ni, Santi Funke Akindele ló ta lẹ́nu jù àbí tó yà máa kú, mo sì wà lórí kọ́mẹ́ǹtì lọ́wọ́lọ́wọ́. Miss Jollof Right, Jollof Right, Sugar mi mo ń pè ọ́ ni, ó ní ó dàbí ẹni pé Tóyìn ni mo dìbò fún o, Tóyìn Àyìmákò, òun ló tajù. Abelard náà ti fi èrò tiẹ̀ náà ṣọwọ́, ó ní pé Tóyìn Àyìmákò ni èmi náà tẹ̀lé Odi suwa maya bi. E se jeje o. E ba se faaji titi e ranti ile. Idi kibi te tin bo mi kakiri agbanla aye lone. E kan ten gbo bayi lowo lowo ni kan tan pe ni kan ni AYO radio to wa ninu UK ta ma kale ka si ilu Nigeria laipe yi. E fe pe sori eto live and direct e je ki n fe number yen lekan si +44 74 87 57 02 61 +44 87 57 02 61 tàbí ẹ fẹ́ pe MC Special your faji menstrual man effect booster orúkọ tó ń pè mí ní Boronis. Number 1 role model nínú entertainer
070-36-26-8688. Now, ẹ jẹ́ kí n padà sí agbọ́nrin tí mo ti ń ka comment lápá àbí Grace láti ìlú Edo State náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ó ní pé Tóyìn Àìmakò ó ní word best gbogbo àpẹẹrẹ náà ti ń láìkẹ́ gan. Ó ní Tóyìn náà lèmi náà tẹ̀lé o ní apá àbí ó máa ń rọ̀ kí iṣu yẹn gidi gan ló máa ń fún mi jẹ back to back. A retí àtẹ̀jíṣẹ́ ti yín náà láti UK àti gbogbo àyíká ẹ̀ Bọ́lá tó ti fi tiẹ̀ náà ránṣẹ́ já tẹ̀síwájú lórí ètò ó yá gbé síbẹ̀. Pé ta ni kí n wá dìbò fún báyìí o, wọ́n gbọ́ ta ni wọ́n fẹ́ dìbò fún lápá bẹ̀rẹ̀ ṣé Jennifer ní Fúnkẹ́ Akíndélé ló fẹ́ dìbò fún ni àbí Tóyìn Àìmakò one or two ó yá gbé bọ́dí ẹ̀ ó dàbí ẹni pé mo ṣe ń wò yìí Tóyìn Àìmakò lòun náà fẹ́ tẹ̀lé pé ó dàbí ẹni pé lébi yẹn máa ń ṣe nọ́mà lórí stage dáadáa ìtẹ́ kò dí mẹ́rin sí ẹ ń ka káǹtì mi yẹn ẹ ń tẹ̀lé mi pọ̀ jù ẹyin fans mi káàkiri àgbáńlá ayé ẹyẹ ran yín létí lẹ̀ka sí pé ní ìkànnì tá a wà yìí kan ní AYO Radio tí a kalẹ̀ kà sílùú UK tí ẹ̀ka ẹ̀ máa kalẹ̀ sí Nàìjíríà láyé àpẹ́ yìí nílùú Ìkòròdú meet me make I greet you gbogbo yìí lẹ máa rí MC Special Life and Direct tó máa ṣe 20 afọyín program yẹn jẹ gan ẹ kò jẹ bíndómì gbé bọ́ dìẹ́ on the 13 ló máa ṣe Life and Direct nílùú Ìkòròdú nígbàtí AYO Radio àtàwọn sàábì rẹ̀ àwọn sàábì àwọn pírẹsẹńtà àwọn ànábì tí ọlọ́run rán sí wa kókó máa wá dùn wá nínú oníkànnìyí tí ó bẹ̀rẹ̀ sí máa gbóhùn sáfẹ́fẹ́ nílùú Èkó ó máa mètìtì màdámú kí ni ọ́pósìtì ẹ máa dá mi lóhùn ẹ fi ránṣẹ́ sórí rédíò mi ẹ fi ránṣẹ́ sórí nọ́mbà mi ṣe ẹgẹ́ tiẹ̀ lápá àbí láó sì máa rí i mo rí ẹ̀ńbẹ̀ ojú oore DJ Ali producer mi tó ṣe nọ́mà ó yá jẹ́ ká bọ́ síbi shout out ìmìtá ti máa kí àwọn ènìyàn pé lápá àbí if ni mo fẹ́ fi wọlé báyìí pẹ̀lú Destiny Boy let's go. We love you all. Àbó tí mọ̀. Owó rẹpẹtẹ. Kọ́mi lọ. Níbi tẹ́ ẹ bá wà ń sìn lọ́wọ́lọ́wọ́. Ń gbọ́ mi lápá àbẹ̀yẹn ṣé òṣìṣẹ́. Paparazzi yẹn máa ń pọ̀ gidi gan. Oh, hot! MC Spare Share the Event Poster. Yeah. Happy birthday sí gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ṣe birthday nínú oṣù yìí ẹ̀yin celeb pátápátá tẹ́ ẹ̀ ń tẹ̀lé wa lórí Instagram lórí Twitter ẹ lè tẹ̀lé AYO Radio níkànnì yìí lórí social media pátápátá AYO Radio lórí Facebook AYO Radio ní orí Instagram tàbí Instagram tèmi tí mo jẹ́ MC Special at Oluwa Spech at Oluwa Spech tàbí at DJ Ali the journalist lórí Instagram àti lórí àwọn social media wa ọjọ́ ń rebi àná òun rebi àtiwọ̀ ọjọ́ mú solókùn ó dàbí ẹni pé mi ò ní láǹfààní àti ka àwọn comment tó kù mọ́ then happy married life sí gbogbo àwọn tó ń ṣe ìgbéyàwó ní ọ̀la Saturday tí a fẹ́ mú yìí ìyàwó ní mẹ́ni o gbogbo yín pátápátá tẹ́yìn ṣègbéyàwó akínyìn dáadáa akínyìn mo ń lọ lónìí ó tún di ọjọ́ mẹ́ta láwọn pàdé lórí ìkànnì yìí AYO Radio ó stand out fàájì òpin ọ̀sẹ̀ wíjọ fàájì maestro man ṣeun ọmọ àríbíkọ́lá bóyá fẹ́ pè mí lẹ́yìn ètò ẹ pè sórí 070-36-26-8688 070-36-26-8688 Kasia next week I love you everybody gbé bọ́.
dear. A big hello to you out there. I'm Prophetess Titi Adebeshi, your pastor, friend, sister, and counselor on radio. You can also call me the voice of grace on radio. Redemption Moment is the program. This is serious information. On fire. I can't imagine.